وأتعلم. هيا بنا. Awon ipele esin meta ni. Awon ipele ti esin wa meta na ni. Ipele alakoko ohun ni al-Islam. Tin se esin Islam, ka se esin Islam, ko po esin Islam mara nko pe si wa lara. Ipele alakoko lele. Ipele elekeji to se pe ni o tu ga ju ipele eleyi lo, ohun ni a npe ni al-Iman. Itumo e ni igbagbo. Gbogbo Olorun gbo ati gbogbo awon rigun gbagbo to ku ka gba ko pe si wa lara ipele eleketa to se pe ni ohun lo tu ga ju ipele mejeji ta kokko daruko yi lo ohun la npe ni ipele al ihsan ohun na ni ise daada kini itumo e ohun na ni be ka ma josi fun Olorun oba bi pe a nri Olorun ni tori pe baba ti e ri Olorun Olorun oba nri wa